Lápẹ́kùn. Sunday record. Sunday Oja. Sunday freeze. Wow, àṣẹ o. Wẹ́ni tẹ́, wẹ́ni tí, wẹ́ni bẹ́lẹ̀tẹ̀ náà, wẹ́ni dààmú. Ayé ni gbọ́ àwọ̀ rẹ̀ jẹ́. Àṣẹ o. Ayé ni gbúrí bàtà rẹ̀. Àṣẹ. Mo ti mi ṣe mímọ̀ ṣé ni bẹ́ẹ̀ títẹ̀ rẹ̀. Àṣẹ o. Oyè náà wá jẹ́ ọmọdé jẹ́ tó máa fàgbàdo. Àṣẹ. Wẹ́ni òkú kó jìjì. Àṣẹ. Wẹ́ni fọmọ joyè. Àṣẹ. Wẹ́ni fọmọ ọmọ ayé rẹ̀ joyè. Àṣẹ. Pẹ̀lú ògùn Ọlọ́run lágbára wọn ní ìnáyé, lágbára wọn ní ìlú. Wọ́n máa wá gbàgbọ́ ìgbọ̀n yín o. Àṣẹ o. Wẹ́ni tẹ́ o. Wẹ́ni jáde lójú o. Àṣẹ. Owó rò náà wẹ́ni owó. Lọ́yìn màtí lówó ètùtù wa lọ. Àṣẹ o. Ìdààmú èjú ẹjọ́ òní báyẹn. Wẹ́ni oṣù dáadáa yìí. Wẹ́ni máa ṣọ̀fọ̀. Àṣẹ. Wọ́n ní fọdún inú rẹ̀ wọ́n ní fọdún ká. Àṣẹ. Ìdààmú ayé nìjẹ́ báyẹn. Àṣẹ. Ìyáàgbá ayé nìjẹ́ báyẹn. Àṣẹ. Ó yẹ ẹ̀. Wẹ́ni ṣọ̀fọ̀. Àṣẹ. Wẹ́ni ṣọ̀fọ̀. Àṣẹ. Wẹ́ni kíkọ́ jìjì. Àṣẹ. Wẹ́ni kíkọ́ wọ̀ wọ̀. Àṣẹ. Ọmọ rẹ̀ lọ tójú rẹ̀ kú. Àṣẹ. Ọmọ rẹ̀ lọ tójú rẹ̀ lọ. Àṣẹ. Kó má dàgbà kó má dògbò. Àṣẹ. Ẹnikẹ́ni ìbá fọ́ mẹ́bìnú rẹ̀ àrẹ sílẹ̀ máa lànà kó má gbé yẹn. Àṣẹ. Kó mọ mi ṣe ó máa pa lórí. Àṣẹ. Kó mẹ́rin lọ sílẹ̀ mẹ́mu. Àṣẹ. Káyé ni takora àlà rẹ̀ o. Àṣẹ. Èyí mọ̀ mi sọ yẹn ní ẹnì káyé kan sọ fẹ́ ní wákò mi wá máa ṣojú rẹ̀. Àṣẹ. Sílẹ̀ mẹ́mu yẹn lójijì o. Àṣẹ. Èyí mọ̀ mi ṣe ẹni ẹni ọ̀tá ó ti mú ẹni orí. Àṣẹ. Ó ti mú ẹ o. Àṣẹ. Ó fọmọdé jẹ́ èrè tètè wò máa fa àwọn oyè mìíràn ti bọ̀. Wà. Ẹ̀ ṣì tèmi ló ṣe oyè. Àwọn ni double ship. Ọ̀yẹ́ máa di kábíyèsí láti máa dàgbà lẹ́wọ̀n. Àṣẹ. Àṣẹ o. Wà. Wọ́n fẹ́ máa fa wọ̀rẹ́ lò ó. Àṣẹ. Wọ́n ti bá wọ̀rẹ́ jẹ́ pẹ̀lú èdè ọ̀rọ̀. Àṣẹ o. Nkó jìjì mi máa tọ́ sí ẹ o. Àṣẹ. Àsìkò oró òjò yẹn máa kí n túmọ̀ kí n ti jẹ́ wá ló máa ṣe yẹ́ ẹ̀. Àṣẹ o. Lédè ẹ̀wọ́ ẹ̀dẹ́ ìdúró ti fẹ́ lónìí kí kó jìjì. Àṣẹ o. Àṣẹ o. Kí n débẹ̀ ṣé máa jẹ́ titun rẹ̀? Àṣẹ o. Àgbọ̀lé rẹ̀ láyọ̀. Àṣẹ. Ọ ní fọ́ọ̀rì ire débẹ̀ ìmọ̀ àbórí ire lọ. Àṣẹ o. Ọ ní ẹmọ ṣọ́ mi bínú rẹ̀ kó wà bẹ́ẹ̀ wẹ́n máa débẹ̀ kó ìtura. Àṣẹ o. Àṣẹ. Ọ̀nà jẹ́ kí mi lọ fẹ́ wò níbo máa gbé ṣe rẹ̀ tó jìjì ni. Àṣẹ. Lápò ẹ̀wọ̀ òdìdí ló máa wọ̀. Àṣẹ. Kí ẹlẹ́gbẹ̀ẹ́ ti ṣubú dànù kí ẹlẹ́gbẹ̀ẹ́ ti ṣubú. Àṣẹ. Màmá ẹ̀gbọ́n ẹ̀gbọ́n rẹ̀. Ẹyin ní sùúrù. Màmá. Àṣẹ. Kábíyèsí. Àlàyé dáàdì. Kábíyèsí ẹni ká pẹ́. Àṣẹ. Ó máa ṣe jẹ́ èrè rẹ̀. Àṣẹ. Lẹ́yìn ṣàdúrà kábíyèsí dáadáa. Kábíyèsí máa Kẹ́ pẹ́. ṣàdúrà àwọn òjì. Kábíyèsí ni kìí tóbi. Àṣẹ. Àwọn kẹ́mọ̀ ṣe àdúrà lọ. Àṣẹ o. Ayé kẹ́mọ̀ yọ òun rárá mu. Àṣẹ o. Ìdààmú òjijì kẹ́mọ̀ bọ̀. Àṣẹ. Ẹ máa ṣọ̀fọ̀. Àṣẹ. Pẹ̀lú ògùn Ọlọ́run, kábíyèsí ẹni yẹn máa pẹ́. Àṣẹ o. Ẹ máa kú pẹ́ ìyá o. Àṣẹ o. Ẹgbẹ́ ọmọ ẹ̀ lẹ́yìn ẹ̀kẹ́ ẹ̀ máa jà mọ́ lẹ́yìn. Àṣẹ o. Ó fún ẹjọ́ yé màmá sáré wọn. Àṣẹ o. Kábíyèsí kẹ́mọ̀ gbọ́mọ pẹ̀. Àṣẹ o. Kẹ́mọ̀ gbọ́mọ sí. Àṣẹ o. Adáadáa máa jẹ tirẹ̀. Àṣẹ o. Ọmọ ẹ máa Ẹ jẹ́ kálayé kálayé. Àlàyé dáàdì. àgbà àgbáyé sọ̀rọ̀ kábíyèsí wà lóṣè dé ayé ní bínú yà o. Àṣẹ o. Wọ́n ní mú un lẹ́jọ́ kó orígbò wà ní. Àṣẹ o. Ọdún méjì yóò ẹ̀ bàjẹ́ bẹ́ẹ̀. Àṣẹ. Ẹ náà kò ṣòro ní ẹṣọ́ Mádìpẹ̀tẹ̀ náà. Àṣẹ o. Pẹ̀lú ògbọ́n náà Mádìpẹ̀tẹ̀. Ẹ dàgbà ọmọ rẹ̀ lòkù lójú rẹ̀. Àṣẹ o. Ayé lòkù lójú rẹ̀. Àṣẹ o. Ó máa gbọ́ mọ́ bọ̀ àbọ̀ náà. Àṣẹ o, àṣẹ o. Kó má ṣe jẹ́rìí. Àríwá. Irun Sunday alẹ́ ìbáròmìlì abẹ́jọ́ Ẹ sì sọ ẹ bá pẹ́ ẹ sálẹ̀ bá ẹ jẹ̀ ní alẹ́ bá mọ́ ẹ dẹ̀ sálẹ̀ bá mọ́ níbẹ̀ Ọ̀túnba Sikuloye Sikuloye Ọ̀túnba Sikuloye Sunday Ọ̀túnba Sikuloye. Ó ti dé èèyàn pàtàkì. Wọ́n yóò sọ kíndọ̀m. Àṣẹ o. Fún Ó ti èsì. dé èèyàn pàtàkì. Àṣẹ o. Owó rẹ̀ ti jù wá. Fún èsì ni. Owó ti jù Fún wá. èsì ni. Ọ̀túnba Sikuloye Sunday fún èsì. Ẹ kálayé kálayé. Owó rẹ̀ ti jù wá. Bẹ́ẹ̀ni. Wàláì ẹ̀bùbù tó ń tolókun. Bẹ́ẹ̀ni. Bó ṣe wọ́n sọ màmá. Olókun ni wọ́n ti tó olókun láti èmi lọ. Àṣẹ o. Káyọ̀ kan fún òun abẹ́ ẹ, ó máa ṣe jẹ́ kí n lọ bá ilé ìbọn máa lẹ́nu máa pọ̀ yẹn dà. Wà. Tó ń lọ kí kò jìjì. Wà. Tó máa ṣòfò ní ilé. Àríwá. Kó máa fọjú ni kó máa fọ síta. Àríwá. Báyà kà má gbọ́ ìdíje ayé ọmọ. Àríwá. Àríwá.
èsì tó bá ẹ má bínú ma ẹ oníkan tẹ báyìí sọ ma.